Hello, it's my brother's birthday today, and I'm calling him. I want to wish him a happy birthday in our indigenous language. Okay, let's go. It's ringing. Okay. And I'm. Akọni ilẹ̀ ọlọ́lá ni ọ́, alákọ̀ni ilẹ̀ ọlọ́lá ni ọ́, ọlọ́lá ni ọ́ ó ti lọ́lá dára. Akọni kàwé ó tún jẹ́ gbajúmọ̀ o, alákọ̀ni ilẹ̀ ọlọ́lá ni ọ́, ọlọ́lá ni ọ́ ó ti lọ́lá dára. Akọni kàwé ó tún jẹ́ gbajúmọ̀ o. Alákànní ńlẹ̀ ọlọ́lá nìyọ́. Olúwaṣẹ́gun Ojíire lónìí o. Ọmọ Akíntayọ̀, akíkanjú ọmọ Akíntayọ̀ ẹ̀gbọ́n mi àtàtà. Ojúmọ́ tó mọ́ lóde tó ní ojúmọ́ re ni. Òkú ọdún ọlá, òkú ọdún owó. Ẹkùn ọkọ tèmi ládé o. Ọkọ Dìwọ́nà ló ń lé alága tí ìtìwà. Mo ní ọmọdé gànjọ̀gànjọ̀ ìgbà tí ń dùn fún Ọlọ́run ọba oníjọ́ tán láéláé. Onílọ̀ fẹsẹ̀ mọ́ rẹ̀ nù lé àwọn bàbá tó bí ọlọ́mọ ní lọ́kọ́ ní ọmọ ní dáadé lé ọmọ ní dáadé ẹ̀rọ agbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ lọ́kọ́ ó sì mú dáadé ìbẹ́mọ̀ lórí kéke ọmọ abẹ́mọ̀ lórí pégede fọ́ba ìlọ́kọ́ ẹrú mọ̀ sá o ẹrú mọ̀ sá ọmọ àjọgà lólele Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbíyàn jẹ̀gbí fìkàrà ń fọ́ni Ìbàdàn màjàmájà tó kó gbogbo ara wájú lẹ́rú ń jẹ́ sí Olúyọ̀lé ni ó ìwọ ló máa jọ̀rọ̀ sùn Olúyọ̀lé ni ó ìwọ ló máa jọ̀rọ̀ sùn ìlú olókìkí o ibẹ̀ ni wọ́n gbé bí yọ Olúwaṣẹ́gun o ìgbà tí ń dùn fún Ọlọ́run ọba oníjọ́ tán láéláé tó bá ti ń lù kókókókó mọ́ ọdún fún ọ ni ìgbà onílé fún ọ kò mọ nílé kókó mọ́ ìlókò àfọ̀yù lọ́lá ọba mi Èdùmàrè o ṣeun onínúure ni ọ́ oníwà ààrẹ ni ọ́ mo ní bó ti ń ṣe dáadáa náà ni ó sì mọ̀ ṣe lọ ìwà rẹ òní bàjẹ́ lọ́lá ọba mi Èdùmàrè ọmọdé ilé àárí ẹ̀ wá kẹ́ ẹ àgbààgbà ilé àárí ẹ̀ wá pọ̀n ẹ̀ lé lọ́lá ọba mi Èdùmàrè you are endorsed by the heavens ayọ̀ṣẹ́jì international kó máa lọ síwájú iwájú torí iwájú lọ́pàá ìbí tí ń ré sí lọ́lá ọba mi Èdùmàrè àbùkù oníkànnà ọláìláì ọlọ́run ọba oníjẹ́ ọtẹ́ Olúṣẹ́gun ti gòkè àgbà ọlọ́run ọba oníjẹ́ ọjábọ́ ìwọ ọmọ ní rẹ̀lẹ̀ ìwọ ọmọ ní rẹ̀lẹ̀ ó sì mọ gàyìn ọmọ ọbẹ̀ ní ìran ọbẹ̀ níbẹ̀ ṣú ọba tí ń lù kọ́ mọ́ ọdún fún ọ̀nà gbogbo tó gbé ń gbà rọwọ́ ọlọ́run ọba oníjẹ́ ọjí òkè àgbà lọ́mọ lọ́lá Olódùmarè lọ́lá Olódùmarè lọ́lá ọlọ́run ọba oníjẹ́ àjọrẹ́yìn ó wá ní kákùrún lọ́lá ọba mi Èdùmàrè bó ti wù kó pẹ́ láyé tó ìwọ onímọ̀ sáré ọmọ àrídùnnú ni ó oníjẹ́ àríbanújẹ́ iná ò ní tán ọwọ́ rẹ̀ Olúṣẹ́gun o my ATM card more grace more funds òkè lọ́mọ lọ́láyé ó ní rẹ̀lẹ̀ ó sì mọ gani I love you you love me we are happy family with a great big of better hugs and a kiss from me to you. Won't you say you love me too? Me go, say you love me. Oh. I love you too. I'm running late for CDS. Bye bye. Yeah, bye.